We don't want. We don't want. We don't want. What do you mean? Ṣé ẹgbọ́n kan tó ń sọ ọlọ́run tí a ń bá ti pẹ́ kí lorúkọ ẹ ìkejì ẹ ń kọ́ ìkejì ẹ̀dà kí ló wí ìwọ nìkan ni kí lorúkọ ẹ. Ó sọ fún Ibrahim. Ibrahim kí ló ń jẹ ojú mi báyìí wojú mi. ṣe mọ̀ pé ó mọ nǹkan tó ń ṣe ṣe mọ̀ pé ó mọ nǹkan tó ń ṣe. kí ló wí. Ó ní mo ti mọ nǹkan tó mo ṣe mo ní kí ni mo ṣe. Wo bí báyìí. Ibrahim. Wo bí báyìí. Ṣé tí nǹkan tá a kó lọ sí Nàìjíríà sí. Kéyì. Ó yá kó màálù ẹ. Ó yá jáde kó bí báyìí. Kó màálù kó máa lọ. Ibrahim. Kí ló wí. Kílẹ̀ màálù kọjẹ kí ni màálù máa jẹ bí báyìí. A ní kó máa lọ onílẹ̀ ní kó máa wá bí báyìí mọ́. Wọ́n ní kó máa wá bí báyìí mọ́. Kíjẹ̀ mi ló nílẹ̀ ṣé torí oúnjẹ màálù ni bàbá. Ṣé àdúrà náà tẹ́lẹ̀ mi máa ń dalẹ̀? Nǹkan tó ń ṣẹlẹ̀ rèé. Àwa ibi bá ti ń bá ibi bá ládùúgbò àwa ń bí bá. Níbo làdúgbò yín? Ti ń bá ibi bá ti di àdúgbò a fẹ́ wàhálà kọ àti Yorùbá kí ló yàtọ̀ àwa ní gbóró ló ń gbé. Nísìnyí tó bá ṣe ìwọ. Nísìnyí tí ń bá ó ti dé ilé tèmi ó lè rò pé tó bá jẹ́ ìwọ ló nílẹ̀ yìí ìwọ ló ní. O lè kó màálù wọ bẹ̀. Yorùbá lè lọ kó màálù kó má lọ fi boko tiẹ̀ jẹ́ kó má lọ dalẹ̀ jẹ́. Ó rí pé ibi báyìí bóyá èmi ló ní tí ń bá ó ní èrò tí ó máa da jẹ tó ó máa dà ó máa lọ ìkọ́ lọ jẹ kò sí kò mí ilẹ̀ sọ fún pákí ó wà ń bẹ̀ mí ilẹ̀ sọ fún àgbàdo wà ń bẹ̀ ṣe bí oúnjẹ máa lọ máa jẹ ọmọ àgbàdà. So ẹ kó màálù yín ẹ kó màálù yín ẹ kó màálù yín ẹ lọ jẹ pákí onípákí ẹ jàgbàdo alágbàdo ẹ kó màálù yín ẹ lọ fi balẹ̀ onílẹ̀ jẹ wọ́n á máa sọ̀rọ̀ ẹ tún máa lagidi. Ibrahim. àwa tí ń bá ibi bá ìyẹn ó ti dúró dé màálù àwa kọ́ jẹ pákí ẹnìkan olóńkò lè rí bẹ́ẹ̀. àwa á ṣe àlejò bíbá gbogbo ìbíbá ìgboro ìbíbá ó ti bá wa. mo sọ fẹ́ gbà òfẹ́ àwa nílà bọ̀ wá ibi tí mò ń gbé ní ìgboro mo wà. kí ló dé tó dúró. Ó dà níbo ló ń gbé. Ibo. Níbo ló ń gbé Ibrahim. àwa Fàdàgé ló ń gbé. Níbo ló ń gbé. Bẹ́ẹ̀ni Fàdàgé ni. láti ya Fàdàgé. Níbo ni Fàdàgé wà. Ẹ máa gbà mí àbí rọmọ ò lélẹ̀. Fàdàgé kí ni ìmàlà lọ ní. Ó tún ń bá aṣọ ó tún jiyàn. àwa á ṣe àlejò bíbá. ó mọ̀ pé ìyàn tó sọ pé àlejò ní ilé ni ó ti bẹ̀rẹ̀ dé òun ní ìwọ máa bẹ̀rù àmọ́ ìyàn tó lọ́wọ́ bíbá jọ àwa ibíbá ó ti bí wa kò sí nǹkan tí a máa sọ fún ní Yorùbá a ti bẹ̀rù ilé Yorùbá ló wà ilé Yorùbá ó ti bí wa a ti lọ sùkúù Yorùbá kí ló yàtọ̀. Sùkúù wo ló lọ. mo ti lọ sùkúù Fàdàgé tó lọ́wọ́ àmbẹ̀ secondary mo ti lọ mbẹ̀. ṣebí ní màlà. èmi mọ àwa àṣẹ rẹ bóyá dárí tèmi láti ó ti dé bí báyìí ó ju báyìí lọ. Fàdàgé ṣe bí bòde olúdé. tí n bá ó ti gba bóde olúdé ó náà fà. káyìdì fìjàbí. bòde olúdé. tí n bá ti kọjá fìjàbí díẹ̀ ibẹ̀ ilé tèmi mò ń gbé. ní gbọ́dọ̀ mo wà. láti bòde olúdé. òkó màlúù àti bíbáyìí. bẹ́ẹ̀ ni torí kò sóun jẹ ní ti gbogbo igbó ti gbẹ tán. ṣé èèyàn ló rán ẹni sẹ́ni. kéṣe èèyàn ọ̀rọ̀ mi ṣiṣẹ́ torí màálù mi kọjá ẹ̀kọ́ padà kò sí nǹkan tó máa bàjẹ́. Kí ló dé tó lè ra oúnjẹ fún màálù ẹ tó jẹ́ pé ìṣe ló ń kó wọlé ẹnu lẹ̀. màálù ayé. Ó ṣe lọ ra oúnjẹ fún màálù. kò sí oúnjẹ màálù kò sí ibi tó máa ta oúnjẹ màálù kì í ṣe màálù ẹ̀ kó yan máa ra oúnjẹ fún. Ibrahim. mo gbọ́ yín. Ṣé nǹkan tí mò ń sọ yìí ẹ. ó ti èmi. Sọ pé èèyàn kan ló ní ilẹ̀ bíbà yìí. Tó o dá màálù wá tó fi ń balẹ̀ jẹ́. àwa àbájẹ bóyá níṣẹ́ ó ti dé bíbẹ̀ òfin kó ilé ṣe gbogbo ilé ọmọ àrò kúrò. ṣé wọ́n rán ẹni sẹ́. Ta ló bẹ̀ ń ṣe pé kó o dá màálù wá sí báyìí. ṣé o mọ̀ fún Ibrahim. kí ṣe yan ọmọ àgbò bí ẹ̀dá màálù ṣe bí ẹbí bá. ṣé inú igbó ló gbàdé bíbá ṣé bó jọ̀nà ló gbàdé bí ṣé bá ní ìlú ló gbàdé bí. ṣó yẹ kó máa kó màálù wọ àní ìgboro. no ṣó yẹ kó máa kó màálù wọ àní ìgboro ṣé bí ìgboro láti Bodò Olúdé nígbà tó wá láti Bodò Olúdé tó wá kó màálù wá sí aṣèrò bíbá yìí láti Bodò Olúdé àbí láti Bodò Olúdé lọ́hùn ó mọ bí ó mọ iye tó gbàdé bí ṣé inú igbó ló gbàdé bí adẹ̀ ń sọ fún ẹ pé a ò fẹ́ o tún bá wa jiyàn ṣé wọ́n ló nílẹ̀ ni ṣé bàbá ẹ ló ní bíbá yìí ni ṣé wọ́n ló ní bí ni. kíjẹ́ mi ló ní àmọ́ mo ti mọ́ torí. kí ni láti ẹ láti máa kó àlùkò àmàlì sọ́ọ̀bù wa bíbá yìí. wo tó o bá fẹ́ wàhálà. ó yá kó máa lọ Ibrahim. kó máa lọ bá dọ̀ wa tó o bá fẹ́ wàhálà kó máa lọ ó yá kó bá dì máa lọ. Ibrahim
ó yá kó máa lọ ẹ kó máa lọ èyí tó ṣe kó máa lọ ó yá dáhùn kó máa lọ ẹ pé wọ́n níbo ló gbà dé ìbàyí báwo ló ṣe dé ìbàyí apábó lọ gbà wá community ní kó máa lọ ó yá kẹrù ẹ ṣó ti gbọ́ Ibrahim ó yá ó ṣe gan ni sọmọkùnrin pé wọ́n pé ọgbọ́n kó máa kó wọn lọ kí ló wí. ó yá pé wọ́n kó máa lọ. pé wọ́n pé gbogbo màálù ẹ̀ kó máa kó wọn lọ ṣé o. torí mo ti wọ̀n àwọn. òun náà lèmi náà rò pò wà. mo dẹ̀ ti sọ ìyẹn ẹ mọ̀ mo ní nọ́mbà yẹn lọ́wọ́ ó ti sọ pé òrìwọ́ community ó ní jọ́sí. mo rántí ìgbà tẹ́ bá sọ̀rọ̀ mbẹ́ ṣé èmi náà ti bá sọ. kò wọ́ bíbá ìmọ̀ ẹ. pé àtọ́pá ò fẹ́ kó lè wọ́ bímọ. òun náà kọ́ ṣe bí pé máa yóò kì gbọ́ràn bẹ́ẹ̀ yóò sọ fún mi òun ni mo ṣe. ó jẹ́ ẹlẹ́nu fún mi mo ṣe ń gbọ́ táwọn màálù ń kígbe ládùúgbò mo gbé ni màálù ti ti wá again. Ibrahim. má wà bíbá ìmọ̀ o. Odù tẹ́ tó ń ti tọkọ kéyì má wà bíbá ìmọ̀ o. Ibrahim má wà bíbá ìmọ̀ ṣó ti gbọ́. má wà bíbá ìmọ̀ o. ó yá kó màálù ẹ kó máa lọ. ó yá máa lọ. má wà bíbá ìmọ̀ tó bàtọ́ wà rẹ̀ má wà bíbá ìmọ̀ o. kò sí nǹkan tó yá kò sẹ́ni tó bẹ ẹja lọ rọ oúnjẹ fún màálù ẹ lọ ra oúnjẹ fún àwọn màálù ẹ ó yá pé wọ́n pé gbogbo wọn. má wà bí ìmọ̀ o. wá pé kan ikọ̀ tó kù ó yá pé wọ́n bó ṣe ń pè wọ́n kó máa kó wọn lọ.